jẹ́ ká wo àwọn àpẹẹrẹ lẹ́tà Gbèfé. Kọ lẹ́tà sí ẹ̀gbọ́n rẹ̀ kan ní òkè ọya kí o sì sọ nípa àbẹ̀wò rẹ sí àwọn ilé ìtajà ti ìgbàlódé ńlá ti ìjọba ìpínlẹ̀ rẹ. Èyí ni ìbéèrè tí a béèrè ní WAEC June-July ti ọdún 2015. A sì tún ní àwọn ìbéèrè mìíràn tí ó ní pé kọ lẹ́tà sí ọ̀rẹ́ rẹ ní ilé ẹ̀kọ́ mìíràn kí o ṣàlàyé fún ohun tí o rò wípé ó fa àìbọ̀wọ̀ fún olùkọ́ mọ́ ní ilé ẹ̀kọ́. Èyí tún jẹ́ ìbéèrè tí a béèrè ní ọdún 2005 àti 2016 nínú WAEC. Òmíràn tún ní pé kọ lẹ́tà sí ẹ̀gbọ́n bàbá rẹ tí ó wà ní ìpínlẹ̀ mìíràn lórí ìṣòro tí ó ń dojúkọ ìlú abínibí rẹ. Èyí tún jẹ́ ìbéèrè tí a béèrè ní ọdún 2003 nínú WAEC. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ lẹ́tà kan. Wọ́n ṣe àpẹẹrẹ lẹ́tà àkọ́kọ́ tí ṣe kọ lẹ́tà sí ẹ̀gbọ́n rẹ ní òkè ọya kí o sì sọ nípa àbẹ̀wò rẹ sí àwọn ilé ìtajà ti ìgbàlódé ńlá ti ìjọba ìpínlẹ̀ rẹ kọ́. Kọ lẹ́tà sí ẹ̀gbọ́n rẹ ní òkè ọya kí o sì sọ nípa àbẹ̀wò rẹ sí àwọn ilé ìtajà ti ìgbàlódé ńlá tí ìjọba ìpínlẹ̀ rẹ kọ́. Ẹ jẹ́ kí a wo àgbéyẹ̀wò lẹ́tà yìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú kíkọ àdírẹ́sì 4, Agbowó, Ìbàdàn. Ẹ ó rí pé 4 mo fi àmì ìdánidúró díẹ̀, Agbowó àmì ìdánidúró díẹ̀. Níbo ni a ti rí Ìbàdàn full stop. Mo wá kọ Ọ̀yọ́ state. Kí ló dé tí mo ṣe kọ Ọ̀yọ́ state? Nítorí pé lẹ́tà tí mo ń kọ yìí mo ń kọ sí orílẹ̀-èdè mìíràn ni. Tí o bá fẹ́ kọ lẹ́tà sí orílẹ̀-èdè mìíràn, o ní láti fi ìpínlẹ̀ tí o ti kọ sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lẹ́tà tí o ń kọ láàrin orílẹ̀-èdè ni, o kò nílò láti fi ìpínlẹ̀ rẹ sí. Lẹ́yìn èyí, mo kọ déètì tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2022 2022 bí mo ṣe kọ yìí. Lẹ́yìn èyí mo kọ kíni? Mo sì kọ ẹ̀gbọ́n mi ọ̀wọ́n. Ẹ̀gbọ́n mi kíni? Mo kọ ẹ̀gbọ́n mi ọ̀wọ́n. Ẹ jẹ́ ká wo bí mo ṣe ṣe àgbékalẹ̀ lẹ́tà yìí. Tí a bá ti rí ara ẹni tó ọjọ́ mẹ́ta, ẹ kú àti làǹkì ara ẹni. Ẹ̀gbọ́n mi tó ṣúọ̀, ẹ̀kún o, ẹ kú àti. Ṣé dáadáa ni gbogbo nǹkan? Iṣẹ́ ńkọ́ àti akadá. Mo lérò wípé gbogbo rẹ̀ ń ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn. Àǹtí òyìnbó yẹn náà ńkọ́? Ṣé ẹ ò máa jà sí i pẹ̀lú àwọn ará ibẹ̀ yẹn? Ẹ dẹ̀ kú yọ̀tọ̀ mi. Ọlọ́run Elédùmarè a máa gbé yín ga o láṣẹ Elédùmarè. Ṣé ẹ ò gbàgbé wípé àjò ò lè dùn kí onílé má lọ sí ilé rẹ̀? Àwọn àgbà sì tún ní wípé ilé ni àbọ̀ ìsinmi oko. Àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjẹ́ ẹ ò mọ̀ wípé igi ìlú wa tí ẹ ti ń fojú rénà láti ọjọ́ yìí wá tí ń fakọyọ o? Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹni bá fi ojú àná wò kú, ẹbọra àbọ̀ ni aṣọ lọ? Gbogbo àsámọ̀ tí mo ti ń pa látàárọ̀ ló dá lórí àbẹ̀wò mi sí àwọn ilé ìtajà ìgbàlódé tí a ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìpínlẹ̀ mi, pàápàá sí ìlú wa. A ó rí pé níbi bí yìí mo ti ṣe, níbi ìfárà àkọ́kọ́ ni mo ti kọ́kọ́ ṣe ìkíni àti ìsàwàdà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìfárà kejì ni mo ti wá sọ ìdí tí mo ṣe fẹ́ ṣe kíni, tí mo ṣe kọ lẹ́tà mi sí ẹ̀gbọ́n mi ọ̀wọ́n yìí. Nínú àwọn lẹ́tà tí wọ́n fẹ́ kọ ní sísẹ̀ǹtẹ̀lé yìí, tí ìfárà sí àwọn ìpín àfọ̀
méjì sí mẹ́ta tó kù yìí níbẹ̀ ni mo ti wá fẹ́ sọ̀rọ̀ nípa ìdí tí mo ṣe ń kọ lẹ́tà mi. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú ní lẹ́tà náà. Bọ̀dá mi, wàláì tàláì, Ọlọ́run gbọ́, àwọn ilé ìtajà ìgbàlódé yìí tí a kọ́ sí ọ̀dọ̀ wa yìí dára bí egbin. Ó rẹwà bí àwọn ti ìlú ọba tí ẹ wà. Wọ́n ní gáníyá fíjí, ìròyìn kò tó àmójúbà. Ṣé bí ará ilé ẹni ní kò kí mọ iyì ẹni. Nígbà tí wọ́n kọ́kọ́ sọ wípé a ó ṣe àbẹ̀wò sí àwọn ilé ìtajà ìgbàlódé tuntun tí ìjọba kọ́, ṣe ni mo wípé n ò lọ. Ṣùgbọ́n ṣe ni ọ̀rẹ́ mi Súlè gbà mí níyànjú wípé kí á lọ tí mo sì gbà sí lẹ́nu. Báyìí ni a mú ìrìn àjò pọ̀n, ó di ibẹ̀ rànyìn. Ẹ̀gbọ́n mi, mo kí ajé kú ìkàlẹ̀ níbẹ̀. Wọ́n ní ohun tí máa ń gbé ní fò àti rè lọ sí òkè. Èmi àti Súlè tí ẹ̀ ti ń kọ́kọ́ gun sítẹ́ẹ̀pù náà. Àmọ́ bí a ṣe ń gun sítẹ́ẹ̀pù náà ní kíni ni à ń sọ̀kalẹ̀. Nígbà tí a gùn dé ibì kan tí ó sú wa ni àwọn òṣìṣẹ́ ibẹ̀ wá darí wa sí ọ̀nà tí ó yẹ kí a gbà. Ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère ni ó wà níbẹ̀. Ilé náà ga fíofío pẹ̀lú ọ̀dà tí ó rẹwà gan àti gíláàsì olówó iyebíye tí ń dán bìrìnbìrìn. Ẹ wò, ẹ̀gbọ́n mi, àbẹ̀wò mi sí ilé ìtajà ìgbàlódé yìí dàbí pé mo ti wà ní ìlú òyìnbó bí yín ni. Ká mú tẹ̀gàn kúrò, àwọn ìjọba wa ń gbìyànjú díẹ̀. Ẹ jọ̀ọ́, ibi bíyìí ni ìpín àfọ̀ ìfàrà. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ẹ ronú irú nǹkan yìí láti gbé kalẹ̀ sí ìlú wa. Ẹ sì mọ̀ wípé ojoojúmọ́ ni owó yín ń ná owó náírà wa ní búlálà. Tí a bá ti Ẹ̀dẹ̀ dé, Ẹ̀dẹ̀ ni à ń padà dé sí o. Ẹ wá ṣe irú ẹ̀ sí ìlú wa. Àlàáfíà ni fún yín o. Ẹ sì má gbàgbé àdéhùn wa. Ire o. Báyìí ni mo ṣe kọ lẹ́tà náà tán. Tèmi ni tí ní tòótọ́ Àyìndé. Ẹ ó rí i pé nínú lẹ́tà tí mo ṣe àkàwé rẹ̀ yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ ìlò èdè, ranyinranyin, búlálà, òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan wọ̀nyí ni à ń retí lọ́wọ́ wa tí a bá fẹ́ kọ lẹ́tà gbẹ̀fẹ̀. Ẹ̀yin náà lè wo ọ̀kan lára àpẹẹrẹ àròkọ kíkọ ti lẹ́tà tí mo ṣe fún wa ní sẹ́yìn. Ẹ lè wò kẹ́sì kọ tí láti mọ bí ẹ ṣe lè kọ sí. Nǹkan tí ó sì tún ṣe kókó tí ó ṣe pàtàkì ni pé bí a bá ṣe kọ àròkọ sí ni ọgbọ́n, ìmọ̀, òye, àtinúdá àti kọ àròkọ yóò ṣe máa yé wa sí. Mo nígbàgbọ́ wípé èyí wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ní ìkẹ́kọ̀ọ́ tí ó ń bọ̀, a ó máa ṣe àgbéyẹ̀wò lórí bí a ṣe kọ lẹ́tà aláìgbàgbẹ̀fẹ̀. Mo dúpẹ́. A ó tún máa pàdé ní ìkẹ́kọ̀ọ́ tó ń bọ̀. Ó dìgbà.